èèyàn wa nílé lóko àtìlẹ́yìn òdì níbikíbi tẹ́ bá ti ń wò wá. Ó kọ́ tó mo yí padà Ìbíyẹmí TV ló ń kí gbogbo wa káàbọ̀ sórí ètò. Mo bẹ̀ gbogbo ẹni tẹ́ bá darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ bá wa pín ètò yìí kó lọ dáadáa. Ẹ ti mọ́ gbàgbé láti bá wa subscribe tó YouTube channel wa. Ẹ ti gbọ́, ẹ ṣe gan ni, ẹ máa bá wa ká lọ. Ọmọ Yorùbá, information tí mo mú wá fún wa yìí, mo ní information méjì tí mo mú wá fún wa. Mo fẹ́ kí a jọ fẹ́ abalẹ̀ kábìdílé nǹkan ká jọ gbọ́ information yẹn. Ẹgbẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé mi kì í rin èèrà tí ò lọ́mọ nínú. Mi kì í rin èèrà tí ò lọ́mọ nínú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Ẹ sì mọ̀ wípé information tí bàbá mú wá fún ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire nílé lóko àtìlẹ́yìn odi, information tó jẹ́ pé yóò ṣí wa níyè ni. Yóò ṣí wa níyè. Táyé bá mọ̀ wípé ṣe ariwo tá à ń pa òdodo ni o. Àwọn Fúlàní ìṣẹ́ wọn ò fi ọlọ́run lẹ́ o. Bí wọ́n ṣe fi ọlọ́run lẹ́, àwa náà tá a jọmọ Yorùbá tá à ń pa owó ṣẹ́ dandan abọ́lọ̀ kú olóko Nàìjíríà yẹn, abọ́lọ̀ lọ dá orílẹ̀-èdè wa kalẹ̀. Àwa náà ní fi ọlọ́run sílẹ̀ o. Òun ló fa ìfowópamọ́ tí mo mú wá fún yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin dáàdì wa àtẹ̀yin mọ́mì wa, tẹ́ ń wò wá tẹ́ ń gbọ́ wa, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín ètò kó lọ dáadáa o. Ẹ má dáadáa wa nìkan o. Ìjà tá à ń jà ìjà gbogbo wa ni o. Ìjà ogun ọmọ Yorùbá ni o, kì í ṣàwa nìkan o. Àmọ́ ọ̀nà táwọn lè gbà tá a fi lè jà fún ìran wa, òun làwa ń tọ̀ yìí o. Ẹ̀yin náà ẹ fẹ́ràn sí wa, ẹ má bá wa pín ètò tá a bá ṣe táwọn èèyàn wa kún lè bá gbọ́ ìfúrẹ́sì tó ń lọ. Táwọn Fúlàní bá lọ́pọ̀ àwọn ò ní gbà. Pé wọ́n bá lọ́pọ̀ àwọn ò ní gbọ́, àwa náà ò ní gbà o. Tó máa sọ pé àwọn ò ní gbọ́sẹ̀, àwa náà ò ní gbà. Ariwo tí olórí wọn Boko Haram sọ́tà Sókótó tó ń pariwo pé Facebook terrorist group ni wọn ò tí ì mọ̀ kankan, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọn ò tí ì mọ̀ kankan. Nígbà tẹ́ ń wà burúkú, tẹ́ wá lérò wípé ìwà burúkú tẹ́ ń wù yẹn àwa ò ní máa gbé síta fún àwọn èèyàn wa láì jẹ́ kí wọ́n mọ̀ ìwà burúkú tẹ́ ń wù. Ẹ fẹ́ ká dákẹ́ àbí? Kẹ́lẹ́kẹ́lẹ́ bá pa àwọn èèyàn wa tán, àwọn ò lè dákẹ́ o. Facebook kọ́ tí ọ̀nà tí àwa lè gbà tá a fi gba àwọn èèyàn wa lẹ̀, ọ̀nà Facebook yìí náà ni. Gbogbo àbúrò bá ti ń wù, àwa ọmọ bọ́ta láti ọmọ gbé síta fáwọn èèyàn wa. Ṣé ti gbọ́? Ẹ mọ́ bá wa ká lọ. Mo sọ pé mo ní ìfowópamọ́ méjì tí wọ́n fi hàn wá. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n play fún wa kí a jọ gbọ́. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kí n play fún wa ká jọ gbọ́. Ṣé wọ́n jẹ́ pé àwa nìkan là ń pariwo, ẹ tún gbọ́ látẹnu ọ̀jọ̀gbọ́n. Gbogbo wa tí ẹ bá ti bẹ̀rẹ̀ tí ń play ohun yẹn, mo lérò pé á da ohun yẹn mọ̀. Àmọ́ mo fẹ́ kí ẹ tún gbọ́ ọ̀rọ̀ tí àwọn náà sọ lórí ìdàwà làwọn náà ń ṣe. Lídà wa ni wọ́n ń ṣe. Mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́wọ̀ táwọn náà sọ nípa ohun tó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde o. Ogun Fúlàní ti wọlé tán o. Ogun Fúlàní ti wọlé o. Ó ti wọlé o. Ẹ jẹ́ ká dìde o. Ká fi ìmọ̀ ṣọ̀kan ká gba ara wálẹ̀ lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ ogun Fúlàní tó wọlé yìí o. Ṣé ẹ ti gbọ́? Let's go straight to this to start with. Gbogbo alamọ arákùnrin kan tó ń pè ní Dr. Akinwunmi Adesina. Akinwunmi Adesina. Òun ni the president of the African Development Bank, AFD. Ọmọ Yorùbá ni o. Akinwunmi Adesina. Òun ni president of Development Bank. Ọmọ Yorùbá ni o. Ṣé ẹ ti rí? Ẹ ń bá wa ká lọ. Arákùnrin ọmọ Yorùbá ni, but is an obstacle for the Yoruba movement.
ọmọ Yorùbá ni but obstacle ló jẹ́ fún wa tá à ń pè fún Yorùbá nation obstacle ló jẹ́ fún wa só yẹ kó rí bẹ́ẹ̀ ṣá só yẹ kó rí bẹ́ẹ̀ ṣé bí ìdùnnú ẹ̀ ló yẹ kó jẹ́ pé àwa kan ń pè fún Yorùbá nation à ń parọ́ pé tẹ̀ a fẹ́ dá dúró ṣé bí ìdùnnú ẹ̀ ló yẹ kó jẹ́ wáyé tó dùn mọ́ dí wa lọ́wọ́ tiwa ẹ jẹ́ ká lè mọ́ gbọ́ lọ. Just as many. I'm sure pé nígbà tí mo bẹ̀rẹ̀ program, your mind goes to different areas. Yes. Àwọn areas tí mind yín sọ yẹn náà is not omitted. But they are very minor. And I don't want to focus my energy with those minor because I want to kéré. Most of us think that the bati jókòó tẹ́ ń gbọ́ wa nísìn nígbà tẹ́ pé gbogbo ayé ló ń gbọ́ wa. I can categorically tell you is a lie. Kò ń ṣe pé tẹnu. We know because technology is good now. And technology ti fún wa ní the back end to know that tàbá kó gbogbo Yorùbá nation tó ń sọ pé òun fẹ́ country in the last 5 years. Tàbá kó gbogbo ẹ̀ papọ̀. Àìtí tó voice tí arákùnrin tí mo dárúkọ yìí tí mo pè ní Akinwunmi Adesina. Our voice has not hit enough than his own voice. Ní nǹkan tó ń gbé dání project Nigeria àti táwa gbé dání project Yorùbá nation. So tí mídíà kan láàrin wa tó bá wá ń sọ pé àwọn ìtí ready kò tún kan lára movement yìí kò tẹ̀ ní meaning. It will be good that they understand this. Ẹ bá ń pọ́n gbogbo wa lé. It's just that ẹ kàn pọ́n wa lé ni. But the reality base is that àwọn programs kankan tí gbogbo wa lọ ń wò tí a fi náà ṣe program kò tó voice arákùnrin with the statement tí mo kà láàárọ̀ ẹ̀ tí mo fi ọ̀rọ̀ ẹ̀ wá síwájú ọmọ Yorùbá. Like I said, those obstacles tí mo sọ pé ó ṣì wà níbẹ̀ mo mú ọ kúrò. We'll come back to those ones, but let's come to this man. Ta ni wọ́n pè ní Akinwunmi Adesina? Who is he? Ẹ̀yin ìyẹn wa tẹ́ ń wò wá tẹ́ ń gbọ́ wa mo fẹ́ kí a farabalẹ̀ gbọ́wọ́ dáadáa o ẹ sì mọ́ ṣàlàyé bá wa pín ètò yìí ẹ bá wa pín ètò yìí kó lọ dáadáa o kó lọ ka àwọn èèyàn wa láà o wọ́n wá gbọ́ ọ̀rọ̀ nípa ẹni tó tún ṣe okùnfà tí àbí fẹ́ bọ́ lóko ẹrù Nàìjíríà kí wọ́n á gbọ́ ẹni tó jẹ́ obstacle fún wa tó jẹ́ pé àwọn alálẹ̀ ò ní fún ṣe tó Elédùmarè àtàwọn tó tẹ̀lé Yorùbá dúró àwọn ni wọ́n sọ pé àsìkò ti tó fún ìran Yorùbá láti jàfẹ́tọ̀ọ́ wọn. Kí la mọ̀ nípa ẹ̀ àti pé irú èèyàn wo ló jẹ́? Torí pé voice ẹ̀ as long as tóun bá ṣe tóun náà bá ń ṣe sọ̀rọ̀ lórí platform tiẹ̀ nìkan tó ń bá lọ ó ní millions of people tó agree tó dẹ̀ believe pé ìtò sọ yẹn òtítọ́ àti ẹ̀rí wà níbẹ̀. Now àwa wà lábẹ́ bàbá Akíntóyè, how do we make the push láti challenge Akinwunmi Adesina tó jẹ́
president African Development Bank tá à ń pè ní AFDB. Ṣé ìtàn sọ ní social media space yìí ló máa stop agenda tiẹ̀ lórí wa, because agenda tiẹ̀ àti tiwa nísìn èwo ló gbọ́dọ̀ supersede ara wọn, èwo ló gbọ́dọ̀ ní weight jura wọn lọ. Ṣé weight tiẹ̀ gbọ́dọ̀ ju tiwa lọ àbí tiwa gbọ́dọ̀ ju tiẹ̀ lọ? Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú biography ẹ̀, a rí pé àgbẹ̀ ni bàbá ẹ̀, bàbá tó bí Akinwunmi Adesina àgbẹ̀ ni. Ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State, he attended Ejigbo Baptist High School. Ní àfẹ́ sọ pé tó bá yá yín, you understand what I mean? And this has always been so. Àti rí ẹ̀rírí where CIA has killed many innocent people. They have destabilized countries around the world. Do not think that US, Britain, France, Germany, Italy, and many of those countries will not derail this movement. Kódà ó pé wọn kọ́ tètè derail ẹ̀ kẹ́ tó jáde fúnra lè. And they will use people like me and you, like I said. Kódà àwọn tí fọkàn sí àwọn ọmọ ọlọ́mọ àlò. So the battle the Afrika country àṣẹ wọ ṣòkòtò yẹn ni o. And this is where we know who is in and who is out. Ẹni tó bá lóun out, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún ètò ti ṣe tẹ́lẹ̀. Kọ́ ṣàjókòó sókè rè àbí kọ́ jókòó sísàlẹ̀ kọ́ máa wà wá tó kù bóyá a máa lè parí iṣẹ́ yẹn or not. If it is only 500 of us that is ready to complete this task, it is a mandate that we need to complete it. Nítorí pé bẹ́ẹ̀ ni o, mandate tá a bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ abọ́dọ̀ complete ẹ̀, kò sí ìfàsẹ́yìn fún wa mọ́. Mandate tí bàbá wa Sunday Adéyẹmọ bẹ̀rẹ̀ iṣẹ́ kò sí ìfàsẹ́yìn fún wa wọ́n. Dandan ni abọ́dọ̀ gba mandate yìí, dandan ni abọ́dọ̀ jẹ́ kí àwọn ìran wa kò lóko ẹrú Nàìjíríà, dandan ni abọ́dọ̀ gba àwọn ìran wa kalẹ̀ lọ́wọ́ Fúlàní ajínipa. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kẹ́nu wa ó kò, àsìkò tí ẹnu wa ó kò la wà yìí. Ẹ má jẹ́ ká sọ wá di èmi jù ọ́ ìwọ jù mí. àfẹ́ lọ́wọ́ tá a wà yìí, torí pé àsìkò díẹ̀ Nàìjíríà la wà yìí, la fi ń pariwo fẹ̀yìn yẹn wá wípé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Bàbá wa Sunday Adéyẹmọ ó ń pariwo pé Yorùbá nìsan la fẹ́. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Professor Banji Akíntóyè, àwọn náà ń sọ wípé ọ̀nà self-determination òun ni ọ̀nà àbáyọ fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire. So wá dáká dáadáa wọn, so dáká dáadáa wọn, òun la fi sọ wípé ṣọ́ọ̀bù tá a bẹ̀rẹ̀ iṣẹ́ fight to finish ni, kò sí ìfàsẹ́yìn kankan ń bẹ̀ mọ́. Nígbà tó padà sẹ́yìn kò sí mọ́. Adítọ̀rùn bọ́ abọ́lọ̀jà àjàyí lájàyè, àwọn alálòó sì fún wa ṣe láti Èdùmàrè. Ẹ jẹ́ ká ní wọn gbọ́ lọ. Many of us and those that are against it will still have a better future. Let's go further. The president of the African Development Bank, Dr. Akinwunmi Adesina, has urged Nigeria to accelerate its economic transformation to become a developed country by
by 2050. Ibi tí mo kàn fi kà fún yín nìyẹn. Ṣẹ́rí gbogbo ibi tó kù tí bá ní kí n máa kà is a waste of time. Kò ní meaning. Ẹ jẹ́ ká lọ wo 2050 from today. How many years is that? All of our 2050 from the days. How many years is it? Ẹgbọ́n lọ fà gan ọmọ Yorùbá. So yẹ kí ìwòrí Akinwunmi Adesina yìí, so yẹ kí ìwòrí ọlọ́bẹ̀ yẹn ṣá. Wáyé tí ò lè jà fún ẹ̀ tí ọmọ Yorùbá ni. Àbíṣẹ́ ẹ̀gbọ́n pé ọmọ Ìbàdàn ni. Ọmọ Ìbàdàn ní Ọ̀yọ́ state òun sì ni head bank olórí head of bank ẹ wò wọ́n ti ń sọ ó ti rí pé ìyà ń jẹ ọmọ Yorùbá òun náà rí pé àwọn Fúlàní ojúmọ́ ni wọ́n ń pa wá ni wọ́n ń jí wá gbé ni wọ́n tún ń gbowó lọ́wọ́ wa ṣé ọ̀dọ́ fún wọn ò rí ni ṣé ọ̀dọ́ fún wọn ò gbọ́ ni tó yẹ kó rí bẹ́ẹ̀ sí àwọn Yorùbá. Tàbá yọ 2050 ká minus ẹ̀ from 2025 ọdún mélòó nìyẹn? 25 years. Ẹ rí i pé tàbá yọ 2050 tá yọ kúrò nínú 2025 that's 25 years. Yes na 25 years. Akinwunmi Adesina sọ fún wa nísìnyí pé in 25 years from today. Nigeria economy will transform. And it will become a developed country. No? 25 years of this time. Why is Nigeria economy will transform láti 1960 tá di gbòmìnira? Àní ṣé ìwọ̀n pawọ́ fún wọn ni àwọn tó wà nínú ìjọba Nàìjíríà. Ìwọ̀n pawọ́ fún wọn ni wọ́n scam gidi ni wọ́n olè pápú ni wọ́n. Economy ò ṣiṣẹ́ láti 1960 tí di 2025 yìí. Tó ìgbà tí 2050 bá wá dé ìgbà ní economy tó wá wà pa àbí Nàìjíríà tó wá dáa. Ọmọ Yorùbá ọ̀rọ̀ tó wà nílẹ̀ méjì ká bá wọn gbọ́ o. Wọ́n ti gbé wa létí lọ o, àgbọ̀n ọ̀kan mọ́ ni o, Yorùbá ìsàn láfẹ́ o. Wọ́n ti gbé wa létí lọ, àgbọ̀n kankan mọ́, Yorùbá ìsàn láfẹ́. Ẹ jẹ́ ká ló mọ́ gbọ́ lọ. No more developing because ìyàtọ̀ wà láàrin developed and developing. It is not for me to tell him or advise him. Ẹni tó mọ̀wé dáadáa ni at least àti ka background ẹ̀ àti rí pé ó gba PhD ó mọ̀wé dáadáa. But ẹ jẹ́ ká wá lo brain power Bàbá Akíntóyè. Ẹ mọ̀ pé nísìnyí mo sọ pé Adesina náà tá a bá yọ age ẹ̀ kúrò whatever his age is age ọ̀ tí lè tó Bàbá Akíntóyè. Káwa wá lo brain Bàbá Akíntóyè ká fi dáhùn sí tó ń sọ yìí pé ṣé ó possible pé Bàbá Akíntóyè ń parọ́ fún wa ni pé Nàìjíríà ò ní wà developed in 25 years ló ṣe ní pé kí a lọ rọ́ọ̀lù ikú tàbá jáde fún rálì. Bẹ́ẹ̀ ni o Bàbá Akíntóyè parọ́ fún wa o ohun tí ọba wa rí ni wọ́n sọ fún wa ọmọ Yorùbá ọwọ́ bá ní kí ẹ jẹ́ ká gbọ́ o ẹ mọ̀ ní ká gbọ́ o àwọn Akinwunmi Adesina eléyìí o ń jà fún wa Nàìjíríà ni o ẹ mọ̀ ní ká gbọ́ o. Ṣé ibi tí mo fẹ́ gbọ́rọ̀ yẹn gbà nísìn so possible pé Ìgbòho ń parọ́ fún wa pé tí gbogbo ọmọ Yorùbá bá dìde Nàìjíríà lè ṣe máa dá whereas Ìgbòho mọ̀ pé Nàìjíríà máa dá ó dẹ̀ ń pùṣì pé ká lọ gba Yorùbá nation ká force ara wa gbà torí a fi force ara wa gbà ni o kò ń ṣe tán máa ń fúnyàn lọ́fẹ̀ẹ́ bí a fẹ́ gba Yorùbá country a fẹ́ force ara wa gbà kúrò lọ́wọ́ àwọn tí wọ́n mú Nàìjíríà dúró bíi Akinwunmi Adesina, the president of the African Development Bank. Now, mo nígbà tó ń sọ̀rọ̀ 25 years, màá rán ilé tí padà ní ti David Lami sọ
nígbà tá a ṣe program ti David Lammy ní last year November nígbà tí David Lammy ti Britain ìyẹn King Charles because gbogbo iṣẹ́ tí David Lammy ṣe on behalf of the monarchy system ló ṣe but in reverse gbogbo iṣẹ́ tí Tinubu ṣe lénìí kò ṣe on behalf of any of our kings torí pé àwọn ọba have been relegated. Their position is as useless as anything you can think of. You might agree with me or you might disagree. But tó bá agree pẹ̀lú mi ní kí ọba kan pàṣẹ ní palace kí gómìnà bá nà lẹ́gba. Tẹ́ bá rántí èyí tẹ́ bá ń tẹ̀lé mi dáadáa, mo ní bíbá ẹni international platform yìí, I am a journalist. Because kò ń ṣe pé kí n kàn jáde nísìnyí kí n máa pariwo rally ń bọ̀ ẹ tó bá náà ò gbọ́ pé rally ń bọ̀ is their own cup of tea, it's not my problem tẹ́ni ẹni yẹn but the obstacle tó lè derail movement òun lè ní sọ̀rọ̀ lé nísìnyí ó wá kù sí èmi ó kù sí wọ whether o fẹ́ protect the interest Adesina àbò fẹ́ protect the interest Baba Akintoye àwa ló kù sí lọ́wọ́. Bẹ́ẹ̀ni àwa ló kù sí lọ́wọ́. àti mọ̀bí tí interest Baba Akintoye tó láì interest ọmọ Yorùbá ni interest Adesina interest Nàìjíríà ni. Bẹ́ẹ̀ni náà bẹ́ẹ̀ni interest Adesina interest Nàìjíríà ni gbogbo la mọ̀ àmọ́ interest bàbá wa emeritus Fọdọ̀bánjí Akíntóyè interest ọmọ Yorùbá ni bàbá wa ló wà lọ́kàn bàbá. Ọ̀nà táwọn ọmọ Yorùbá gbà tí wọ́n fi kó wa kó lóko Nàìjíríà oko ẹrú oko ìparun òun ló wà lọ́kàn bàbá náà. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká jí bàbá ló yẹ ká tẹ̀lé tó ẹni mọ̀nà là ń tẹ̀lé. Ẹ má yẹ ká lu iyèméjì rárá nípa bàbá wa Fọdọ̀bánjí Akíntóyè. Ẹ má yẹ ká bá wọn lu iyèméjì pàápàá bàbá mọ̀nà àwọn ló jẹ́ ká tẹ̀lé ẹ jẹ́ ká gbọ́ lọ. ó dẹ̀ wà ó ṣiṣẹ́ fáwọn kan náà ni just like bí Baba Akintoye ṣe ṣiṣẹ́ fáwa náà àwọn ọmọ Yorùbá la máa wá fi ọmọ kọ́ wọn gbogbo wọn àtọbìnrin wa àtọmọdé o àtẹni tó ní physical challenge àtẹni tó wà òkè àtẹni tó wà òkè torí gbogbo àwọn tá à ń ṣe Yorùbá nation kọ́ ni àwọ̀ òkè. But majority àwọn tó ń bẹ nílé lẹ́nìí tá à ń pè ní ọmọ Yorùbá there are 60 million of them tí wọ́n ní ìrànlọ́wọ́. Lóòótọ́ àwọn ìrànlọ́wọ́ tó ń dìde àárín wọn lórí social media mo wò kan láàárọ̀ yìí bó mo ní dárúkọ platform yẹn because I'm not here to criticize any platform. Wọ́n ní ká wá fún yín lówó ni láti ìlú òyìnbó ẹ bá wa ṣàdúrà fún wọn. Is good. Ẹ fáwa náà lówó ojoojúmọ́ ti bá jí £20 £50 àtọmọ Yorùbá tó ń bẹ nínú ẹ̀. The same thing náà ni tabaníkà lọ wò ó èní ni 2nd of May tó bá dọ̀la ni 3rd of May. That is the day that my dad died in 1982. Don't know who Britons are. Britain lẹni tó máa fún ẹ ní tea to them are poisoning, just like MK Abiola was poisoned when Condoleezza Rice came to Nigeria during the negotiation that MKO should either release his mandate and say Owofe, the president more, and they can let him go, or he takes his mandate but on Olotimalolo, and we knew what happened to MK Abiola. MK Abiola was killed by the Fulanis in conjunction with the West. So tó bá rò pé this underpin that Britain is bringing, you're gonna enjoy out of it. Maybe 1 or 2 people, but 60 million Yoruba people will still live in danger on a daily basis. Let's move forward quickly. Climate continued to top the agenda of the Foreign Secretary engagement as he visited the earthshore of Cape Town here. Foreign Secretary set out growth is the core mission of this government and will underpin our relations in Nigeria and beyond. I have now explained the meaning of underpin. The same Britain that knew the Western region
as the backbone of Nigeria. The eastern region was doing its best. The northern region, I will not beg. But the western region was the bulk of every of these two particular regions. Britain destroyed the structure. Britain destroyed the best structure. You are the best structure that I need. Britain destroyed the foundation. And nǹkan tí mo kẹ́ ní bàbá Awólọ́wọ̀ ṣe fún alẹ́ Yorùbá kò sí ẹ̀yà mi tó ń ṣerú ẹ̀ láti sọ pé àwọn ọmọ Yorùbá tá a bá dá dúró ìyà kò ní wá jẹ ẹ̀mẹ́ẹ̀ká wọn kan pa ọ́ fún yín tá a bá dá dúró ọgbọ́n àti ìmọ̀ àti òye tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n fi ṣe fún wa nígbà náà lọ́hùn-ún a tún ní àwọn èèyàn táwọn náà ní ọpọlọ bẹ́ẹ̀ tó yẹ pé èyí táwọn tún ṣe fún alásìkò tá a wà yìí lóyún ju bàbá Awólọ́wọ̀ lọ àsìkò títà la wà yìí àìsàn títà la wà 24 century la wà yìí òun làbí sọ pé èèyàn wá pé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ká jà fún òmìnira tiwa gangan inú Nàìjíríà táwa kò pé wa kò gbé wa kò mú ìfẹ́ mọ̀ wá fúnlẹ̀ Yorùbá ojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn wa ojúmọ́ ni wọ́n ń jà àwọn èèyàn wa gbé tó wá dá ká tó wá dó sí ìlú yẹn òun làbí sọ pé èèyàn wa ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa bàbá wa tó yé ẹ jẹ́ ká fìmọ̀ sọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ àti àwọn àgbààgbà tí wọ́n fẹ́ ìdúsílẹ̀ ọmọ Yorùbá ẹ má jẹ́ ká dáadáa wọn nìkan pé wọn ò jà fún ara wọn bẹ́ẹ̀ ni wọn ò jà fún wọn gbogbo ọmọ Yorùbá ni wọ́n ń jà fún àwa náà tí wọ́n wá ń jà fún iná tó wá yẹ ká fọwọ́ lẹ́ka mọ̀ wọ́n níran ṣé kò yẹ ká support wọn òun là fi ń parọ́ pé dandan ṣẹ́ a ní láti support àwọn bàbá yìí láì jẹ́ kí ìran wa kù ní abẹ́ Nàìjíríà ìyà ti pọ̀ ju ìyà ó ti pọ̀ ju Nàìjíríà ẹ má ká parọ́ fún wa o ìyà ti pọ̀ ju we are suffering and we are smiling on it it's not good no it's not normal it's not normal it's not good ẹ̀yin yẹn wá ẹ̀yin wo mi tẹ́ ń gbọ́ mi mo lérò pé information àwọn tí mo mú wá fún wa yìí mo lérò pé gbogbo la gbọ́ ohun yẹn dáadáa a gbọ́ dáadáa àbí nǹkan tí a bá rí nínú ẹ̀ ẹ jẹ́ ká kọ sábẹ́ comment eléyìí jẹ́ information àkọ́kọ́ information kejì Seyi Tinubu tell your papa cutting it hard ìlú lé Seyi Tinubu bá a sọ fún bàbá Tinubu pé ìlú lé ọ̀dọ́ ni wọn náà nà ó sì mọ̀ kọ́ tí ń lọ lórílẹ̀ èdè Nàìjíríà adẹ́lẹ̀ Yorùbá bá a sọ fún bàbá Tinubu ìlú lé ojú ni wọ́n ń pa àwọn ìran àwọn ọmọ Yorùbá ilẹ̀ Yorùbá ọ̀fararọ mọ́ ẹ wá gbọ́ ìwà burúkú Seyi Tinubu wù fún olórí àwọn NAS Nigeria Teachers Association ẹ wá gbọ́ ìwà burúkú tó wù fún máa play ohun náà àìtòfetí àwọn agbọ́ kí ló ń ṣe wá torí pé àwọn ènìyàn sọ òdodo ọ̀rọ̀ ẹ̀yin ò sì fẹ́ òdodo ọ̀rọ̀ irọ́ lẹ fẹ́ mọ́ pa báwọn èèyàn ẹ fọ́dẹ́ mílíọ̀n lọ ọ̀nìyàn kọ́ fún wọn ọ̀fẹ́ àníṣe báwa sọ ń bàbá Tinubu pèsè ìlú lé ẹ wá lọ kidnap ẹ àbí ẹ lọ kidnap ẹ sọ ẹ di kidnapper Tinubu sọ ẹ di kidnapper ọsọ ẹ di hooligan káàkiri ìlú kèsóhùn làwọn ọmọ kèsóhùn ni wọ́n tẹ̀ka fún náà bàbá tí wọ́n tẹ̀ka fún ewa ní tiẹ̀ ẹ mọ̀ ní gbogbo lórí mo fẹ́ káde fún àkàdé ògbé táwa gbọ́ sẹ́ni gbọ́ torí ètò náà ti fẹ́ lọ parí ẹ mọ̀ bá wa ká lọ. Was invited to Lagos to meet with Seyi. I met with Seyi and the Minister for Youth. The Minister for Youth, when he saw me, he hugged me in Lagos. We talked, and I was to be offered 100 million naira. But the thing is, it's not all about money. There are things which I stand for. You cannot ask me to begin to promote a president who has not done something for me to say he has done it. If he does something good, I will promote him. We will support him as the president and commander-in-chief. But where he is, you cannot say I should keep quiet. I won't do that. That we couldn't settle. And they felt that I'm being stubborn not to accept money and to come to Lagos without accepting money and going back. So they planned my abduction, and on the 15th, I was abducted.
of April, I was abducted, striped naked, beaten seriously in collaboration with the MD. ọmọ ìwádìí ẹgbọ́ ọ wá láti ìlú ẹ̀ ọ lọ Èkó tó bí kò accept owó tí wọ́n pàdé tó fẹ́ fún gbàdí wọ́n padà lọ bí tó ti wá wọ́n wá lọ kidnap ẹ̀ ti rí Ṣèyí Tinubu náà òun náà ti di kidnapper Ṣèyí Tinubu òun náà ti di kidnapper mo lè pe ẹgbọ́wọ̀ yẹn lórí pé mo mọ̀ ń àràbò fún o ẹgbọ́wọ̀ tí ẹni tí wọ́n dí gbé ẹgbọ́wọ̀ tóun náà fẹ́ra ẹ̀ sọ̀rọ̀ evidence and play fún wa o evidence òun là ń play o gẹ́gẹ́ bá àwọn owó náà sọ lẹ́nu o evidence ẹ̀rí máa jẹ́ mi ìjùrò òun là ń play fẹ́yìn yẹn wa lẹ́ ń gbé ká yín gbọ́ o. Of NTA, the MD of NTA, I was packaged to NTA to make involuntary of NTA. I will promote him. We will support him as the president and commander-in-chief. But where he is, you cannot say I should keep quiet. I won't do that. That we couldn't settle. And they felt that I'm being stubborn not to accept money and to come to Lagos without accepting money and going back. So they planned my abduction, and on the 15th, I was abducted. Of April, I was abducted, striped naked, beaten seriously in collaboration with the MD of NTA. The MD of NTA, I was packaged to NTA to make involuntary statement that I am no longer, that I have renounced my position as NAN's president. I did that to gain my freedom, but immediately I released a press statement that I was forced, it was under. Olówó àbúrúkú fún olórí NAS. President gbogbo àwọn ọmọléèwé tó wà Nàìjíríà ni wọ́n wà àbúrúkú yẹn fún o. Tó ibo ti kọ bribe. Ó ti kọ ẹ̀gúnjẹ tí wọ́n fẹ́ fún. Ọkọ̀ wọn á lọ jí gbé. Wọ́n fẹ́ pa á. Abẹ́ẹ̀rẹ̀ Ṣèyí Tinubu sọ̀rọ̀ owó àdàmàdà tó ń ṣe bá ti bàbá Tinubu sọ̀rọ̀ ìlú lé kí wọ́n ṣèjọba kìlú dẹ̀rọ̀ ìlú lé. Arrest, and because I was naked, I was beaten, they claimed that they will share the video. That Seyi told them that they can share the video, nothing will happen. And that even if they kill me, he will order. That was the word Ladoja used. It is Ladoja that is telling me this. That he will instruct, yes, he will instruct the Inspector General of Police to cover it up. And if he doesn't do that, that he will go. So I now ask, even this morning when somebody was telling me that, you know who Seyi is, I say, yes, Seyi is an ordinary citizen like myself. He's not occupying any official position. I told them yesterday, I made it clear that even if I'm coming to this hall and I'll be shot, I'll still come to this hall. At the end, today, the inauguration is concluded and I'm the NAN's president. I want Nigerians to know what has happened and that we are not going to give up, and that Seyi can do anything he wants to do. He's already in this hotel. This inauguration wouldn't have held. You can see the organization is not correct. See the way the things was hardly done. I told the MC, quickly start. Don't do no protocol. Do the inauguration as long as they will be arresting or killing the NAN's president now, who controls over 40 million Aluta forces. So I want to, for the want of time, I don't want to take much of our time, but I have told you in brief. So we cannot say the most important thing which my government, which we want to do as leaders of NANS, is that we will fight the cultists. We will take away cultism from NANS, the touts from NANS. They are just bunch of touts and criminal elements. When politicians want to do anything, they recruit them to do all of these things, and that is what we have come to fight. I need your support for us to be able to do this, because without you supporting me, supporting our leadership, there's no way we'll be able to achieve this, because these people have gone far. They have no shame. I want to say, finally, that Seyi Tinubu is a very bad example to the Nigerian youth. And the worst thing that will happen to Nigeria will be for Seyi Tinubu to become the governor of Lagos State. He has no shame, he has no character. I have been strapped naked, he has my video in his phone. If we are in a country where things work, they are supposed to trace that in his phone, and he should be prosecuted. I do not know if what he wants to do with my naked video in his phone. It is also in the phone of the senior special assistant to the president on student affairs. The secretary, while we went to submit a letter to the Minister of Defense, the essay to the Minister of Defense told him that he saw my naked video while they were beating me. That is also in his own phone. This is the country that we are, but they are making a mistake with the wrong person. The honest solution to this for them to do the right thing, or they should quickly terminate my life. I thank you very much for listening, Your Excellency. Àwọn Yorùbá ṣe gbogbo ẹnu tán ìlú tẹ́lẹ̀ ká dúró sí náà nìyẹn o.
ìlú kẹ́ríkà dúró tì ká mọ́ jọmọ́ ṣe Nàìjíríà lọ nìyẹn ìlú burúkú ìjọ pé wọn ò ní pátì ọmọ èèyàn lára pàápàá torí kíni torí pé nítorí sòdodo ọ̀rọ̀ ọ̀fẹ́ kọ́ parọ́ kọ́ sọ́pọ̀ bàbá Tinubu àbí ọwọ́ afẹ́ ọdẹ mílíọ̀nù bíláàbù ẹ̀ onítọ̀ nǹkan kan wọ́n fẹ́ wípé bàbá Tinubu tí wọ́n ṣe nǹkan táwọn fẹ́ tí wọ́n ṣe nǹkan tí àwọn màlúù fẹ́ torí gbogbo ọ̀pọ̀ ní population lóòótọ́ àìtó pé wọ́n sọ́pọ̀ Yorùbá nation ká má rí ẹni tí ẹ fẹ́ hùwà burúkú fún ká má bọ́ta ká pariwo lé lórí tó ìwà tẹ ìwà burúkú ni ìwà ìkàlẹ̀ ẹrù kí lẹ́tọ̀ bá ṣe fún yín ewu la búmọ́ kidnap èèyàn à ń sọ pé àwọn Haúsá kidnap àwọn Fúlàní kidnap ìwọ tó jọmọ pẹ́sidẹ̀ntì olórí ìlú wọn náà tó olúbẹ̀ tí ń kidnap àwọn èèyàn shame on you ṣe Tinubu shame on you shame on you shame on you ẹ wọ ẹyẹ wa ètò náà ń jù báyìí lọ jàre gbogbo ló ń lé mu kálejò gbogbo ìgbà tẹ́ wọ́n wà nílé ojúṣe fojú ní fọ́ o bẹ́ẹ̀ nílẹ̀ fi ń gbọ́ wa dínú ní di o ọwọ́ tẹ́lẹ̀ bá wa pín ètò yìí ẹni fọwọ́ náà gbọ́mọ sí àwa lámọ̀ wa bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà lámọ̀dé bá láṣẹ Èdùmàrè